Olúwa ẹ ṣeun o, Olúwa ẹ ṣeun o, a gbé ọ̀gá o bàbá. Olúwa ẹ ṣé, Olúwa ẹ ṣeun o, Olúwa ẹ ṣeun o, a gbé ọ̀gá o bàbá. Olúwa ẹ ṣé, ẹ ṣé o, Olúwa ẹ ṣeun o, Olúwa ẹ ṣeun o, a gbé ọ̀gá o bàbá. Olúwa ẹ ṣé, Olúwa ẹ ṣeun o, Olúwa ẹ ṣeun o, a gbé ọ̀gá o bàbá. Olúwa ẹ ṣé, lẹ́ẹ̀kan sí o, Olúwa ẹ ṣeun o, ẹ ṣé o bàbá. Olúwa ẹ ṣeun o, a gbé ọ̀gá o bàbá. Olúwa ẹ ṣé, Olúwa ẹ ṣeun o, Olúwa ẹ ṣeun o, a gbé ọ̀gá o bàbá. Olúwa ẹ ṣé. À ń kí yín lórúkọ Jésù Kristi níbikíbi lórílẹ̀-èdè àgbáyé tẹ́tí láǹfààní láti máa gbọ́ wa. A kí yín kú ìsinmi ìṣẹ́gun ọjọ́ òní, torí pé a jẹ́ kó yé wa pé èní jẹ́ ọjọ́ ìṣẹ́gun. Bí èní bá sì jẹ́ ọjọ́ ìṣẹ́gun, ó tún jẹ́ ọjọ́ ìsinmi kúrò nínú ogun. Agbára lọ́wọ́ Ọlọ́run, ogun ayé yín máa disappear. Ọlọ́run ọ̀nà àbáyọ á dẹ̀ rántí yín sí rere. Mò ń fi àkókò yìí dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tèmi pátá lórílẹ̀-èdè àgbáyé. Ẹ̀yin tí ẹ fi àdúrà ràn wá lọ́wọ́, ẹ̀yin tí ẹ wà nínú ẹ̀mí pẹ̀lú wa, ẹ̀yin tí ẹ gbé àwọn èèyàn dìde láti yẹ Ọlọ́run sí nínú ayé wa, ẹ̀yin tí ẹ̀yin fúnra yín tìkára yín sọ̀kalẹ̀ wá síbi àjọ̀dún tí a ṣe kọjá yìí. Gbogbo ẹ̀yin tí ẹ náwó, gbogbo ẹ̀yin tí ẹ nọ́ra, gbogbo ẹ̀yin tí ẹ yọ̀ǹda nǹkan èlò yín fún àṣeyọrí náà, lágbára lọ́wọ́ Ọlọ́run, ìyàn ènìyàn rere, ọ̀dá ènìyàn rere kò ní dá yín lólúwa wí. Olúwa wí láti ẹnu mi sáyé yín pé níbikíbi tẹ́yin náà bá dé láyé, ẹ ó rí ìrànlọ́wọ́, ẹ ó dẹ̀ rí olóore. Láàárọ̀ yìí, ṣé mọ̀ pé a ti bọ́ sí ìrìn àjò ọdún tuntun nínú iṣẹ́ ìránṣẹ́ yìí. Ọ̀pọ̀ Ọlọ́run yóò ràn wá lọ́wọ́ láti tún lè mú àwọn nǹkan kan ṣa àwọn ohun èlò jọ láti lè jíṣẹ́ Olúwa sí ju ti àtẹ̀yìnwá lọ. Mò ń gbàdúrà pé ìrìn àjò yìí, ọdún tuntun tí a wọnú ẹ̀ yìí, yóò pé èmi àti ẹ̀yin lórúkọ Jésù. Ká tó lọ gbàdúrà fún yín, èmi àti màmá láwa nílé agbódo láàárọ̀ yìí láti wá jíṣẹ́ Olúwa ní kùtùkùtù àárọ̀ ìsínú ayé wa. Ṣùgbọ́n ẹgbọ́n tí Sáàmù sọ, Psalm 24:7, ẹ gbé orí yín sókè ẹ̀yin ẹnu ọ̀nà, kí a sì gbé yín sókè ẹ̀yin ilẹ̀kùn ayérayé, kí ọba ògo kí ó wọnú ilé wa. Kí a gbé orí àwọn ilẹ̀kùn sókè. Àyànfẹ́ láàárọ̀ yìí, irú ilẹ̀kùn wo ni à ń pè ní ilẹ̀kùn ayérayé? Ilẹ̀kùn tó ti wà ń bẹ̀ kan tó bí bàbá ńlá bàbá wa, ìyẹn ni à ń pè ní ilẹ̀kùn ayérayé. Àwọn ilẹ̀kùn ayérayé kan wà tí a kò lè fojú rí, àwọn kan wà tí a sì lè fojú rí. Ṣùgbọ́n ìròyìn ayọ̀ ni mo ní láàárọ̀ yìí pé lábẹ́ àdúrà wa àti àṣẹ tó ń bẹ ní orúkọ Jésù Kristi, gbogbo ilẹ̀kùn ayérayé tí a gbé kalẹ̀ tí ò jẹ́ kí ayé ẹ̀yin àti èmi ó tẹ̀síwájú, tí ò jẹ́ ká ní ẹ̀rí, tí ò jẹ́ ká ní ọjọ́ ayọ̀, tó ń fa àmúbọ́, tó ń fa àṣetì, ni Olúwa yóò gbé kúrò lójú ọ̀nà wa. Torí mo mọ̀ pé ìrìn àjò èní tí í ṣe ọjọ́ ìṣẹ́gun àti ọjọ́ ìsinmi, Olúwa yóò fi fa ẹnìkan wọnú àṣeyọrí lọ, yóò dẹ̀ fi palẹ̀ ogun mọ́. Àyànfẹ́, gbàgbọ́ nínú Jésù, di òpó Jésù mú, wá kára mọ́ àdúrà dáadáa. Ohun tẹ̀mí Olúwa ń sọ fún mi ni pé ìwọ náà yóò sì padà kọ orin tuntun sí i. Wá gbọ́ orin tuntun tí wò lérò pé o máa kọ. Ẹ̀mí Olúwa ti ẹnu mi sọ sáyé ẹ pé ó padà kọ orin tuntun. Nǹkan dẹ̀ máa dára fún ẹ. Nǹkan máa dára fún ẹ. Ìgbà ọ̀tun àti àkókò ọ̀tun ó dẹ̀ máa dé. Ẹ̀yin tẹ́ ń gbọ́ mi ní Asia,
ẹ̀yin tẹ́ ń gbọ́ mi ní Europe, ẹ̀yin tẹ́ ń gbọ́ mi ní America, ẹ̀yin tẹ́ ń gbọ́ mi ní Africa, West Indies lẹ́yìn wà tẹ́ ti ń gbóhùn Olúwa lẹ́nu mi níbikíbi tẹ́ wà lórílẹ̀‐èdè àgbáyé. Mo jíṣẹ́ fún yín pé gbogbo nǹkan ìdíwọ́ àti ìdènà tí ayé gbé kalẹ̀ lójú ọ̀nà yín ni àgbà Ọlọ́run gbé kúrò. Gbọ́, bí Jọ́dánì bá lè fi ọ̀nà lẹ̀ fún Joshua nígbà tó rí àpótí ẹ̀rí, bí Òkun Pupa bá lè fi ọ̀nà lẹ̀ fún Mósè àti Ísírẹ́lì nígbà tó rí ọ̀pá, ọ̀rọ̀ wa jáde láàárọ̀ yìí pé gbogbo ohun tó dúró bí nǹkan ìdíwọ́ àti ìdènà lójú ọ̀nà tiyín náà, lórí ọ̀rọ̀ ìbímọ, lórí ọ̀rọ̀ iṣẹ́, lórí ọ̀rọ̀ ìwé ìgbélú, lórí ọ̀rọ̀ òwò yín, mo wí bí ikọ̀ Olúwa Ọlọ́run Olódùmarè pé gbogbo àwọn nǹkan wọ̀nyí kí iná Olúwa kó palẹ̀ rẹ̀ mọ́. Láàárọ̀ iṣọ́ ti múra tó mo fẹ́ gbàdúrà fún yín. Mo dẹ̀ gbàgbọ́ nínú agbára àdúrà. Mo gbàgbọ́ ní orúkọ Jésù pé àdúrà àtàárọ̀ yìí yóò tún ṣe ìtókàn láyé yín. Ó dà, màmá tó ń gbọ́ mi, bàbá tó ń gbọ́ mi, gbọ́wọ́ lórí rẹ̀. Mo gbàdúrà ní ti orí yìí, ní ti ìṣẹ̀dá tí a gbé wọlé yìí, bí Olúwa ti ń bẹ tí ẹ̀mí ẹ̀ bẹ, àṣẹ tí ara mi jáde sínú ayé yín pé gbogbo nǹkan tó ń ṣe ìdíwọ́, gbogbo nǹkan tó ń ṣe ìdènà, gbogbo nǹkan tó ń ṣe àtakò, gbogbo tó ń ṣe ìyọlẹ́nu, gbogbo tó ń ṣe ìnilára nínú ìrìn àjò yín láyé, ó yá iná palẹ̀ rẹ̀ mọ́. Gbogbo tí ò jẹ́ ní ọjọ́ ayẹyẹ, gbogbo tí ò jẹ́ ní ọjọ́ ayọ̀, gbogbo tí ò jẹ́ kẹ́ ní nǹkan ayọ̀ lọ́wọ́, báyìí l'Olúwa wí látẹnu ìránṣẹ́ rẹ̀, iná palẹ̀ rẹ̀ mọ́ lórúkọ Jésù. Kí iná palẹ̀ rẹ̀ mọ́. Ogun àdájà yẹn òpin débá láyé yín. Ogun àìláyọ̀ yẹn, ogun yẹn ṣẹ́ láyé yín. Ogun àìníkòrè yẹn, ogun yẹn ṣẹ́ láyé yín. Ogun àmúbá yẹn, ogun yẹn ṣẹ́ láyé yín. Ogun ìfàsẹ́yìn yẹn, ogun yẹn ṣẹ́ láyé yín. Ogun ojú àlá yẹn, ogun yẹn ṣẹ́ láyé yín. Arábìnrin kan pè mí, ó ní dádì, ó ní tóun bá sùn, tóun bá jí lórí bẹ́ẹ̀dì ńlá ìrìn, ó ní okùn aláǹtakùn adẹ̀ bòun. Mo lógun ayé rẹ̀, ẹ gbọ́dọ̀ Olúwa lẹ́nu mi. Ogun tó ń tojú àlá jà ọ́, Olúwa wúlẹ̀ tó ní pé ogun yẹn ṣẹ́wọ̀lẹ̀. Ogun tó fẹ́ dalé rẹ rú, ogun yẹn ṣẹ́wọ̀lẹ̀. Ogun tó fẹ́ bá ìláyọ̀ jẹ́, ogun yẹn ṣẹ́wọ̀lẹ̀. Ogun tó fẹ́ pa ẹ́ lọ́mọ, ogun yẹn ṣẹ́wọ̀lẹ̀. Ogun tó fẹ́ sọ ẹ́ di okú ọ̀sán gangan, ogun yẹn ṣẹ́wọ̀lẹ̀. Ogun tó fẹ́ sọ ẹ́ di aláìmọ́ṣe, ogun yẹn ṣẹ́ lórúkọ Jésù. Kógun yẹn ó ṣẹ́, ogun yẹn ṣẹ́, kógun yẹn ó ṣẹ́, ogun yẹn ṣẹ́. Ogun táyé mọ̀ọ́mọ́, ogun tó fi ń bú ẹ lórúkọ Jésù, ogun yẹn ṣẹ́. Ẹni tó dá ayé àti ọ̀run, ó yá kó palẹ̀ ogun mọ́. Palẹ̀ ogun mọ́, palẹ̀ ogun mọ́ o, káyé mi lè ní ìsinmi. Palẹ̀ ogun mọ́ o bàbá, palẹ̀ ogun mọ́, palẹ̀ ogun mọ́ o, káyé mi lè ní ìsinmi. Palẹ̀ ogun mọ́ o bàbá, mo ní palẹ̀ ogun mọ́, palẹ̀ ogun mọ́ o, káyé mi lè ní ìsinmi. Palẹ̀ ogun mọ́ o bàbá. Nínú ayé yín lónìí, Olúwa palẹ̀ ogun mọ́. Ẹni tó dá ayé àti ọ̀run palẹ̀ ogun mọ́. Ogun tó ń jà yín, ogun tó ń jà ṣẹ́ yín, ogun tó ń jà ọmọ yín, ogun tó ń jà ẹ̀kọ́ yín, ogun tó ń jà ìrìn àjò oṣù mẹ́sàn-án yẹn, ogun yẹn ṣẹ́, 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 ogun yẹn ṣẹ́. Ogun tó mú kẹ́ máa ṣì ní kòríta àṣeyọrí, ogun tó mú kẹ́ máa ṣì ní bèbè àṣeyọrí lórúkọ Jésù. Ogun yẹn ṣẹ́, ogun yẹn ṣẹ́, ogun yẹn ṣẹ́. Alágbára tó ń dààmú ayé yín, pàkúté Olúwa mú, pàkúté Olúwa mú, pàkúté Olúwa mú. Alágbára tó ń yọ yín lẹ́nu, alágbára tó ń fi orin rere pọ́n yín lójú lórúkọ Jésù. Pàkúté Olúwa Olódùmarè ó ń múlò ẹni bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ló ṣe máa rí. Lóṣù kọkànlá ó máa dára fún wọn náà. Lóṣù kọkànlá ó máa kọ́ni tuntun. Lóṣù kọkànlá ó máa gba ìpè ayọ̀. Káṣí ọ̀run kókun kó má ṣe yí padà lórúkọ Jésù Kristi Olúwa wa, àmín. Alágbára wo ló ń bẹ nínú ilé tiyín? Ilẹ̀kùn ayérayé wo la gbé kalẹ̀? Èyí tó ń gba ayọ̀ sọnù mọ́ yín lọ́wọ́, èyí tó ń lé eré jìnnà sí yín. Mo dúró lórí àpáta tí í ṣe Jésù Kristi ní òwúrọ̀ yìí. Mo ní kí iná Ọlọ́run alààyè kí ó jẹ wọ́n run. Ní orúkọ Jésù, mo ní kí iná Ọlọ́run alààyè kó jẹ wọ́n run. Mo ní ilẹ̀kùn ayérayé, èyí tó ń lé eré jìnnà sí yín, èyí tó ń já yín bọ́ láti ní bèbè àṣeyọrí,
èyí tí ó jẹ́ kí nǹkan ayọ̀ kí ó tẹ̀yìn lọ́wọ́. Mo dúró lórí àpáta Jésù Kristi ní òwúrọ̀ yìí. Mo ní orúkọ Jésù, mo ní a ṣe ìrìbọmi ìparun fún wọn. Lórúkọ Jésù, mo ní a ṣe ìrìbọmi ìparun fún wọn. Bí Ọlọ́run alààyè bó ṣe mú Fáráò àtàwọn ọmọ ogun rẹ̀ tó pa wọ́n run nínú òkun pupa fún àwọn ọmọ Ísírẹ́lì ní ọjọ́ wọn ni, ní orúkọ Jésù, mo ní kí Ọlọ́run alààyè kó ṣe ìrìbọmi ìparun fún àwọn náà ní orúkọ Jésù, nítorí ayé yín, nítorí àti dìde yín, nítorí àti ṣe rere yín, ní orúkọ Jésù. Ọlọ́run alààyè kó fi náà ru ọ̀rọ̀ kó fi pa wọ́n run. Bẹ́ẹ̀ ló ṣe máa rí. Mo wá dúró lórí àpáta tí í ṣe Jésù Kristi ní òwúrọ̀ yìí wípé tá bá rí gbogbo àwọn alágbára èyí tó dúró tó sọ wípé ìṣe rere yín àti dìde yín àti lọ síbi gíga yín wípé kò ní ṣojú ẹ̀mí wọn, wọ́n ti sọ bẹ́ẹ̀ lórúkọ Jésù. Ọlọ́run alààyè kó já okùn ẹ̀mí wọn lórúkọ Jésù. Mo ní kí Ọlọ́run alààyè kó já okùn ẹ̀mí wọn. Bàbá màmá tó ń gbóhùn yín ní òwúrọ̀ yìí lórúkọ Jésù, mo ní ẹ̀yin ni ìṣe rere kàn. Mo ní orúkọ Jésù ẹ̀yin ni ẹ̀rí kàn. Lórúkọ Jésù ẹ̀rí yín lórúkọ Jésù ní kọ́kọ́ mo ní kí ó dé. Ní orúkọ Jésù mo ní kọ́kọ́ mo ní kí ó dé. Tá bá rí ohunkóhun èyí tó ń dí àti dìde yín lọ́wọ́, tá bá rí ohunkóhun èyí tó ń dí àti lóyún lọ́wọ́ ni, àbí àti lọ́kọ rere, àbí àti láya rere, àbí àti níwèé ìgbélú ni, èyí tó ń dí lọ́wọ́ nínú ayé tiyín, ní orúkọ Jésù ti Násárẹ́tì o, mo ní orúkọ Jésù ti Násárẹ́tì, lórúkọ Jésù ti Násárẹ́tì, iná Ọlọ́run alààyè mo ní kí ó jó wọn run ní orúkọ Jésù. Mo ní orúkọ Jésù, iná Ọlọ́run alààyè kó jó wọn run ní orúkọ Jésù. Mo ní ajá okùn ẹ̀mí wọn. Bẹ́ẹ̀ ló ṣe máa rí o lórúkọ Jésù. Mo sọ sínú ayé yín, mo ní ẹ̀yin máa dìde, mo ní ẹ̀yin máa ṣe rere, ayọ̀ ò ní bọ́ sọnù mọ́ yín lọ́wọ́, ìtẹ̀síwájú ti tẹ̀ yín lọ́wọ́ lórúkọ Jésù. Ìwé ìgbélú yín ti tẹ̀ yín lọ́wọ́, ọmọ tiyín lórúkọ Jésù ó ti dé níwòye oṣù mẹ́sàn-án lórúkọ Jésù. Ẹ̀yin tiyín lórúkọ Jésù, mo ní ẹ̀ ó gbọ́ ọmọ yín jó. Ẹ̀yin tẹ́ ti lóyún lórúkọ Jésù, ẹ̀ní náà ní ṣe oyún ní orúkọ Jésù. Ojú gbogbo ti róyún nínú yín o lórúkọ Jésù, ojú gbogbo yóò rí ọmọ yín lórúkọ Jésù. Mo ní ẹ máa rí ọmọ gbẹ́jọ́ lórúkọ Jésù. Mo sọ yí pé lálọ́bàgì kò ní jọba lórí ayé yín ní orúkọ Jésù. Lórúkọ Jésù bó ṣe máa rí nìyẹn. Jésù Olúwa wa, àmín. Ìwé tí Sátánì kọ, ìwé tí Sátánì kọ, ìwé tí Sátánì kọ, tí Sátánì kọ nítorí tèmi kọ́. Ẹ wá ìwé kan, ẹ wá kọ sínú ìwé náà pé àkọsílẹ̀ Sátánì. Tẹ́ bá ti wá kọ sí tán, kókó àdúrà tẹ́ máa gbà nìyẹn bẹ́ẹ̀ ṣe wọnú ayé lọ lónìí. Bí ẹ bá ti wá kọ sílẹ̀ tán, ẹ wá pe orúkọ Jésù nígbà méje. Ẹ wá ní mo pàṣẹ bí ọmọ Ọlọ́run pé gbogbo àkọsílẹ̀ Sátánì láyé mi á fà wọ́n ya, kò ní wá sí ìmúṣẹ. Wà máa fa ìwé yẹn ya. Wà ní èyí tí a kọ sílẹ̀ lórí ọmọ mi, lórí iṣẹ́ mi, lórí ìlú mi, lórí ìdáwọ́lé mi. Wà ní àfàyà, wà ní mo fàyà lórúkọ Jésù, kò ní wá sáyé. Èyí tí ọ̀tá pinnu lórí mi, lórí ọmọ, lórí òwò mi, lórí iṣẹ́ mi, nílùú tí mo wà yìí, láti ilé wa, wà ní mo fàyà. Ẹnikẹ́ni bá rí àdúrà yẹn gbà, nítorí ìtúsílẹ̀ rẹ̀ ń bẹ nínú àdúrà yẹn. Bí o ti ń gbé ìgbésẹ̀ ìgbàgbọ́ tí o sì ń fàyà, èmi náà dúró bí àlùfáà Ọlọ́run ọ̀gá ògo. Mo sọ pé èyí tó fàyà yẹn kò ní padà ṣàlàyé yìí mọ́. Bẹ́ẹ̀ ló ṣe máa rí. Olúwa ní kí n sọ yìí pé ìwọ náà máa dìde, á dẹ̀ dára fún ẹ. Múra sí àdúrà, má fi àdúrà ṣeré, má wo Jésù nìkan, èyàn ò lè ràn ẹ́ lọ́wọ́. Jésù ni ojú àjọ máa wò, á dẹ̀ dé lágbára lọ́wọ́ Ọlọ́run. Ní sáà tájọ wọnú ẹ̀ yìí, ẹnì kọ̀ọ̀kan wa ló máa ní ẹ̀rí. Orúkọ mi ò yí padà, Pastor Praise O Bamisaye náà ni. Lórí nọ́mbà yẹn 08055951129. Gbogbo ẹ̀yin tí ẹ fi ọ̀sẹ̀ tó kọjá ń pè tí mi ò láǹfààní àti gbé, ó yẹ kó ti yí ẹ̀yin náà pé iṣẹ́ pọ̀ nínú ọ̀sẹ̀ àjọ̀dún. Ṣùgbọ́n pé láìpẹ́ ẹ̀yin náà ó láǹfààní láti bá Ọlọ́run sọ̀rọ̀. Gbóhùn Olúwa Ọlọ́run lẹ́nu mi, á dára fún yín. Gbogbo ẹ̀yin tí ẹ fi iṣẹ́ ìránṣẹ́ ó máa dára fún yín o. Mo rọ àwa yòókù náà tí wọ́n fi ránṣẹ́ sí, ẹ máa fún iṣẹ́ ìránṣẹ́ káàkiri gbogbo àgbáyé. Nípa yín ṣe bẹ́ẹ̀, ẹnìkan yóò máa gba ìtúsílẹ̀ òkè lọ́hùn. Lórúkọ Olúwa Ọlọ́run sọ́rí, ìrìn àjò tòní yóò pé ẹ̀yin náà. Wàá gbọ́ ilé yìí bí òòrùn èní ti máa jáde tí ó sì máa wọ̀, ó máa gbógòdé fẹ́yìn náà lÓlúwa wí. I love you. I will keep praying for you because that is my ministry, and I will keep praying with you because I believe God will do it in your life, and you will soon call to share your unspeakable, unbeatable, undeniable testimony in the name of the living God. God bless you.